lati go ebe wa si o bi gege bi o ti gbo gbo adura wa o gba adura ko jo ma se ro fun adumeta o su mefa gege bi o ti gbo adura elija jowo gbo adura wa o situn gbadura lekeji ojoro ojoro ilesi meso wa gege bi o ti gbo adura elija jowo gbo adura wa adura lo silekun anu adura lo si ana ninu gege bi o ti gbo adura elija jowo gbo adura wa amen ni pe ki oluwa ko mu gogo ijuwo ijina ko ni ona ise owo wa ni gogo ona ta ba ro pe a nri ami ijuwo ijina abi gogo ijuwo ijina ti ta fe ko oluwa ko mu kuro lowo lowo bayi a ma fa le olorun lowo tori gba ti jabesi nigba to ke po olorun o ni ki oluwa ko mu sugbon to wa ninu aye ohun ko mu kuro o ni ko de wa enlarge and also enlarge his coast ko so agbegbe ohun di nla so ko ta ma so fọlọrun ni pe gbogbo ijuwo idena tori ko si nkan tọlọrun o le se a de gbagbo I pe harvest is a harvest of possibilities which means that everything is possible nkan tọlọrun o le se ko si nitori na gbogbo ijuwo idena ni ori ise owo wa Oluwa ko ba ka kuro. Amen. Oluwa ko de wa so agbegbe wa di nla. Adura. Amen. Loruko Jesu. Elenkeji aso fọlọrun wi pe a fe anu ko fe sori ise owo wa. Amen Jesu. Ko fe sori ise owo wa. Ati ibi ti a ko nireti pe Oluwa ma gbe ise wa de. Boya n sise ara wa ni. Boya n sise feyan ni. Ibi ti a ni ireti si. Leyin ikore yi Oluwa
Parish.